Baba ohun ti e fin korin nigba te wa lodo te wa lewe ju bayi lo se ohun yen se wa nbe dele a deyanju ojire laaro ko fa sore bora ko tu fe na mama la so kodo la otete jirin o Odumare senu me jojure ba me alo Ohun arigbo mi edo lohun ologuro Ohun ologuro do loguro ko Emi bisileko alalubosa orin lerun alorin luku bigiduru Emi ati mi perire o egberin lemo Olohun mi o sinle Oya jo Olohun mi rorun ran keji lo Tati bala jaki ma gbohun erun mi mo tun de mo kose mi de erun ni mo ji yo ni aki jane mi mo morisa ni yi Baba ni bi odun marun seyin abi odun merin temi ati ira keyin be se ri na le se ri igba yen de re nje bi 100 abi nkan ko le se Beni nigba ta rira yen ki le se bayi nisin ki le se lowo lowo bayi emi o le sise kankan mo nkan ti mo so ni pe odun kelo le nka lo lowo e ni on the 24 December to koja ni mo pari 114 abi 104 104 Beni abi mi ni 1901 ni December 24 Abiodun wa ni oruko yin ni Emi gan la Abiodun gba yen gan o kan je pe ko lowo lori ni Ojo aisun odun gan ni Ise ije sa ni ki mi ma so gan tori me so E to ba wu yin ni ke so ile so bi sa The 24 No bi yin ni ojo aisun gan gan no bi yin ja re gbe No bi yin si lori je un gan inu sosi ni o ti jade gbogbo ogoro gan ra e mu gan ni ule baba mi na ti ya mu nigba ton bi yin 1901 pe ni o ti sare sun moju lori jo are sun bi odun ni oroko mi ko lohun so mi latorun wa iyen ti mo si pe e ti pare 104 e ti mu 105 bayi ti nka 105 ni mo mi nka sinu owu kini asiri ewa yin be se ringba e na le se ri ere wa bi omo 70 na ni obirin ni e pe mi emi adara dohun bi eye ore sa e da lohun e tu da loju gbogbo ijesa na lo mo mi ran mo pe ijo olorun raye lo da mi ijo to raye e ko fo se ran angeli ti ka re lo su se da mi e da lohun e da loju e tu da lenu be na ni olodun mo e da mi pe meda e sa esan e si bi edun mi àmọ́ mo fọ sẹ̀rọ ojú alára ẹ̀sọ́ sì ń fi ajo olóòkù mo dẹ̀ nínú mi dùn sí ọlọ́run fọṣẹ̀ ṣe bẹ́ẹ̀ yóò ṣe ọ̀mẹ́rin á ti ṣe. Ṣé àwọn òbí tó bí yín àwọn náà dàgbà àwọn 100 bíi ti yín báyìí. Ní ọjọ́ orí bàbá mi torí èsì déètì ligbì ti hàn ọdún ọba mi ṣe lùgbẹ̀ ń bá ṣẹlẹ̀ níbi wọn bá bí hàn òun ní àyè ká ní orí bàbá mi ó kú ọdún méjì kẹpẹ àádọjọ ọdún ní ọdún ìṣelúgbẹ. Àádọjọ ẹjọ ẹgbàá mi kí ni àádọjọ. 150. Bàbá yín ẹjẹ 148. 148. Nínú 148 ni tó ti lóyún mi. Oṣù kẹfà kí wọn lóyún mi sínú ni bàbá mi kú mẹ́mọ́ bàbá mi o. Arúgbó ló bí yín. Arúgbó kẹ̀gẹ́. Wọ́n di àná dẹ̀gbẹ́ yẹ̀yẹ́ mi kó ó bímọ méjì ṣáájú mi. Bàbá yẹn gan máa le o. Kíní iṣan rẹ̀ eléyìídé bíi ti ṣí. Ẹ̀yin náà ní ìsìn ẹ̀yin náà ṣe lè bímọ àbí. Akíhun dí abáródé mi kó bá fara balẹ̀ mo sì yẹ kó ṣẹ́ sí lára o. Ẹ rí i pé wọ́n sọ pé ìjèṣà òṣèré onílẹ̀ òbí. Bàbá ó túmọ̀ sí wípé bẹ́ẹ̀ ṣe wà yìí ní ìsìn pé kókókó lára ọtán lé ni. Ṣàgbàdàrí gbé ọmọ gábà ọ̀sẹ̀ mo yé gbà bọ́ọ̀lù. Bẹ́ẹ̀ ṣe wà yìí náà. Wà láyìí tàlàyé. Ọ̀rà orin kíkọ ṣé àwọn òbí yín ló kọrin tẹ tóri fi wù yín kọ ni àbí báwo. Yẹ̀yẹ́ òbí mi ètò bàbá òbí mi ẹ̀ ṣàròyé
kori ope kori igi ni mo koko temi memo mo o odumore lo fere se legbe leyin mi omo ori ade bo se rire ni baba yin go ise wo la won se agbe para ku iya nko aso leun won de ma ta igbado ewa ere nkoko o to logi ke an fo ko ta lo logbe esu ko ta igba ti eyin dagba ki le ran tin pa ewe yin mi gba yen lohun o ko le mi na ro lemi modo mo odun 28 28 lo ran pe lede oyibo egbe ni omo abu o baba mi ki an ko ranrin leru lo si America ki an da pada si sera lonu igba ni an ba iran yan ajayi crowder ki an mo ha ki an wa sabe ko ta abe ko ta ni ye ni ti ale o ale loran ti ohun ala kira ule gbelo ya ba mi ninu oko ah e omo da bi ye yin aba ore je ya ye ka oko gbelo ese la fi mi sisukuru ni fon lona ibini ifon ilu Orlando abi ilu Orlando baba Orlando ne igba keji asaba ogbe ni fun owo ni yeye re e wa lo si school lati omo 28 to odun 28 ni mo bere school eyin le ma gaju laarin awon mega pa sekete kan be ni mi ri bi obe okurun e ti fe obirin gba yan bi mo ti le die mo din odun kan la 50 odun kimi to laya 51 49 14 okay edin ni adota ke to niyawo sile iya mi loko ba mi o ke bi ti ba wo ehn se ni obirin du mi bi obirin le mi na ri o da po mo obirin ko se yanju lo gbe bi o mama mi soro obirin lo ayo mi soro sugbon asi kekere le tere wa kekere ni iya mi se kini kan ke je mi tete laya olokunrun le fi han mi ro ni yan da ke fi han mi ri boya ko sa won yan to dangboro won ni ara re ba ya ko ba mi lo ni tori esi titi to ba le le lugbe won ni ara re ba ya ko ba mi lo a mi mi wo bo se mi rin lo a se lo bo mi rin lopo a won lo sodo olokunrun ni a ki mo ba bo mi rin lopo ki mo ba ri bi ye eru iba mi je yan mo gese na idumi mọdẹ ma lọ ipa ko je pe se ni akiti mo mi ka ma pa lọ amọ eru ye ni lọ ba mi mo to ya ro ni bobirin lo ko ka to si oleje leru baba yin patapata gbe ni mo fi sa fobirin ma mo obirin obirin lo tilekun mo mi sunu le ki me baba won se po won kegbe mi odun won le n so ise ran ti odun na mo ran ti odun ohun odun wo ni 1948 1948 ni se tin ko Adamo ngba yen ah mo ti ro ni he ni nkan bi 1939 le tin ko rin mo a fe ko mo kan ni Yesufu omo le romo laran ni ni usona o fe la gbusun iyawo re ni ajido kina pe ni gbusun mi o ba fe lo se kini pe engagement o ki yen ni gbusun lede ijesa gbogbo ra ule iyawo ra ule oko gbogbo riyan la mora ajido si ule isa keke gan ki ba mi gun lo lugbe be o ti agbe keke re le ka gan ke o ti mi gun keke bo keke a tu gun niyan gan agbe keke le ka sugbon gbogbo ori atokunrin tobirin din di egbe agunlejika ni ni baba egbe re alugbe peter adeniran agunlejika oni baba re alule lupo adedeme lo emi atoye oye ninu egbe kan na le awa oye tailor lodo ara gan loju ona ni mo ti ronin he o korin ri saju gba yen o me korin ri o wen mo se korin Adamo moju ti a fi dajiro mo korin titi moju ni mo korin dele sa ni jo keji ni
Eyo gba na ni Olorun ti bi ere ni ma ma se. Na wa bere si ni pe yin lo dire. Ora o ma mo kan. Ulagba mo raye ni pe ri Adamo lo gbe. Won ki won ti pe ni Adamo. Eyin ke se lo ri Adamo kokan. Lagba mo raye. Sugbon ba kan na se nko. Oni ba raye. Ai lulu si. Le be a bere si lulu si Adamo. Ni baba kan pe ni Aliu. Won lo mu ulu gangan wole sa ni 1922 kini oruko Aliu ohun lekunrere ohun Aliu omo efon ni ere jokale gbe gbogbo agbulesa patapata na mo Aliu se Adamo la won na nko abi ora ni gangan oyo lo ti a omo ama omo efon ni ere won lo mu gangan ki ilu wole sa eh o wa ni omo odo kan ki pe logun dipe ohun gangan ni bi ala sire lule olo inu apoti ti ti ere Adamo o ni be mi olulu gbe an ba lulu ki an sire tan ki an pale mo ki an ba lo gbele aladamo to a bere ti moju gbe na ma se eh aladamo se se gba yi o da lo koko gbon ni pe olulu Adamo lo gbe ta wa lo koko lu ilu si ere Adamo ogun de pe ni ejoka leyin ile lejoka oni lulu won abi olorin olulu omo ali omo odo aliu ta wa ni olorin ti won ko lu ilu si Adamo te emi bisileko eyin le pe ogun dipe ko wa lulu fun yin abi ma ban le bi an ti mi lule olo apoti li sokun a ban le be a kan se la me mu kiri ugbe a kon ri Adamo emu ni amunka eyin se ijoba ri ah mo so se ijoba ri awon bo le si se lodun o mo jade sukuru ni 1936 ne okunawo abawo ni pe leyin kogu o mo ni gbogbo ilu ten daroko yen wa akufo ni ido ido ome awon akufo la samo ni ilu to gbaju se la ma n bebe kaakiri emi kojo mo oso ma lo emi lo ma n kiri kaakiri ki mo ma n toro omo olomo kaakiri n jawo mure sukuru mure sukuru se ni ma toro omo ka ni temi mẹni kilasi ma ko ma kun ojo ma tun fi tisa ma kan sebe eyan bi kogu o lawo yin oniṣẹ ere ore sare nu awon te ndaruko e bawo ni won se je se ticha ni won ni abo re yin abi bawo ni ora lulu eje be ki ma ko mo jo be gbe ni lati yo akufo anyan ticha ke la ma kan e wa kuro me sile meji la bo le a gba losu emi le yigbo ka mo ma toro mo olomo aka yen ni pe se te ko se ni abi to je se ijo ma koko sire ni leyin na nko mo ruko so ma lo awon ilu wo le se o so ma lo de mo koko bere osomo alo ni omu oke ipinle ekiti abi no ipinle ekiti omu oke no bere osomo alo lebe ligbe ya meme saisan mo pada le ebe ni mo to te la bere osomo alo ni kan ti pe nibe ya mi kutan ni agosasa ni to si kutonu leyin le koja idi iroko meli merin koja idi iroko o so so ma lo ama be o be ge mi lo o be o so ma lo ge mi lo se ba nlo e fo be jangba yin ni oro oni ba so so ma lo ko shorti ke ba subu ke so lo re mo le je be ah yen ni o mo bo so alagberi mo bo so yan 419 o mo fe so se an gba lo mi gbẹ̀rùn mọ̀ ya mi ṣe sátára lákùrẹ́ kí náà gbìn sátára ara tọrọ mọ́tò ọ̀nà mọ́tò kí n fi kéru ìlérú ká kí n máa ẹ̀ ṣe olùwò lè o ìyàn bí báyàn kẹrù lọ́kọjà alákóèrè alákó ẹwà ilẹ̀ ń wà fúnra yín omi kẹ mẹ́rin wa mọ́tò ló gbẹ ṣùgbọ́n dírẹ́bà máa bẹ̀rẹ̀ mọ́tò wíwà níbi dírẹ́bà kò ń gbé a lọ ka kọjá ìka rẹ láti dé ìyànà ìyèrè láti yà sí ìgbìrà òkè
ngbe ni dereba yorun oju ni mo fi mi wo bo se mi wa moto medi se arin muri oju ni ni mo fi wa de ku ehi o yo nu se o re ni abosun o re omi bi omo yagbe omo olorun pa emi lo wa moto de ku eyi me ore je mo kokko da sharing ri lai wari moto morisi lila lai kori me kokko wa mo mo foju wo bi an se moto wi wa he lori iko ni orin kiko e tu he yan na lori iko olorun lo fun mi me de ja mo wa moto jina ni 1956 ni boku ojo meta kikun ni a wa si Nigeria mo lara moto la kokko iru moto ni gba yen kene ne voxor oyibo lo moto ni lo sun mefa gba ne ta ko mi ni apo ka te pon meta elora leko eko ni mo te ra ni breakfast street lebute meta e ba gbo wa sile sha le o fe ni mo si shop si kile nta meta bia meta aso meta yon bed amo bia yen lo poju olowo ni gba yen o money o lo kekere ni mo ti lo amon se nu adamo le ti rowo ni abibo me ka bu adamo gan mo me ko ne me ti be te pa tere but in 1956 on gan ni ojo kun ni wa emi ni ijesa yan ate soke gege bi lori adamo mi o lori adamo pe ka la ye ijesa si eyin ate soke nigba yen ta loju ale la bu je ki soke de Eko eje de bi radio le badam egbe da la de la buti da gudubule on giriwa olulu ti e yan gan na de wi an mi wi wi je sai ko la seri adamo emi lokan tori an mo we eye wi de be ka so yibo emi ni mo mori ko ko mo de tu mo e tu mo yibo so yibo so lai se n to ko yin Oh, mo sukuru ara ara mo yunugbo e na standard old standard 6 le kan gba yen eh sugbon le fi so yin bo to da eh to ta ran won niyan ma wi oyibo ero mi te dara ah emi na mo be ah atogbe mi na re sugbon le mi ma da ere adamo se le o wa ni di o kini di o wa jere bi an se bere lorun yan re ni 1952 ni mo mu Ige Adubi lo si Ibadan baba Ige Adubi kan na e Adubi kan ati kirin made egbon re olu omo iya re abo re ati abike omberin abo re mo mu re Ibadan 1952 kirin made omo olulu yan Ige na omo bi an se san konkolo kirin made ni olulu mo kon re badan lo gbe Ige Adubi Olorun se o te wa laye ori omo kunrin ni de pe egbon re han lo gbe ni ko mo fana ju yeye oni atemo loro ko foru ya kini aso de ni en se lo gbe ni sa ni gbogbo le sa na so e si tan pon ole na ko le dagbono gbono luwaju Adubi bi se mi wo ni baba yen le die e se o le die akiti kan ran ni Adubi mo like e gba mo kun lo re Ibadan ki an fi mo bi an se se ri Adamo gan odo ran kura emi lo kokko shampoo irun ni Nigeria gana ni mo ti mu obirin ni a tori mo se gba ni na ni me travel kakiri nipa oogun te n wo ogun kiri mewo ogun ologun ni mere oju ala na de te ko meko ogun lo niyan ri o e n se fun ayin ni keje ko n se fun am a pure physician in Nigeria mi o kan gbe kan yan leri ni on a bad down la mo ewuro koro tu alai so gba adun le gbe yin re oda record mi o le se gege bi ile ri adamo me kan mo oye re to po gan din gbe aye record e ballu le ke fo awon gramophone gramophone lati 1956 mo te bere record lodo josi olajoba bro
ne ko ileko jo fa bro leko se record fun bene 1956 bene eyin gege bi ileri adamo e ti se nkan ten so ni pe eyin ni ileri adamo to kokko se record emi adamo se le ni gbogbo ulesa lo ngba mo se mi wi o emi bisileko ni oni bayi mo ko ro ke ja mi o bo si odo ni mi record mi ko ya ta ko mi awon baba soke nko soke nigba ki mo kuro nile ki mo lo re ko ni ona bere o da se ije saloni adamo ni abi ile ife ah o fe lo ladamo o sugbon o fe mo gbe ni mi na ti gba sa adamo gan ni eyin mo ti ri he tori pe mo ba baba duro jaya re mo soro won so pe ife lo ni adamo lai lai o fe lo ladamo eh eh akorin bi oni sokun ije sagbara o fe o fe lo ni adamo se bi fani me gbe duro duro jaye boya mo me amo o gbe ku le so mi o gbe ku yan ejo woriri wo sa o mo mi labu han yan bebe ya jo sire polu le o fe bi ohun mi se bo so ohun fe to mo te ko ni temi mi to lo fe o ti ati mi se re ri adamo sugbon e da bi to fe amo ne mo ya de le o fe mo se ya de adamo gan sile ni 1962 e de je sha le sifin le fin ko kun se bi fe mo je sha korin ma fe kiti korin ma fa ko re korin mo mo jala sun de gongo kini ba se po to wa laarin eyan ati ike dairo ah abo mi ni kini ni pe ijebu je sha na bi ya ko bi baba mi loke oloro ibi kan na do bi emi dairo amo ki mo ba mi sere logbe dairo agbewe a wa lo pa ko mi a ma ko yan mo odo mi a ma wi sugbon ni lo baba e fe lo ngbe la fo mi lori abo ja te ko de ninu orin mi orin re un kan fe dun ju ti ra yoku kini ba se po to wa laarin eyin ati Ige Adubi ti de asiko yi ore me ni ere tele ki mi yan to bi ma papa ladamo ke to ore lo yen ya jo se orun lo je ko meran lati mure Ibadan 1952 ore ti mo te mo le mi re ki an ba wa ni ode lale ule mi na ta me mu ni sare ohun bo daria ateni loro Adubi wulo kini ba se po to wa laarin eyin ati baba Adedara Arunra Adedara lododo mi gbeyin ninu omo odo sugbon o elere ni baba re sekere ilu oke kan yere so orun modun ni o fi se sekere ki baba Adedara lu ni pe indo e mo rin adamo e ko mo rin ekiti ni ko tori oni baba re ko ni pe indo ki gbogbo indo kin bere lo rin sugbon ile mo lo ri pe indo la sire gan Adedara han mi lemo bawo lo se sele ki lo sele agbaletu tan gbogbo bo ti mo gba yi lu gbeyin ayo mama ye de dara na be se ti pari e sa omo mi ni ko ba dodo re ko bere mi be ja wi baba ore ni ye lekan sara de dara wulo popo Bisileko ara fi onu wa pe mi lere merin Bisileko wa pe mi lere merin kini sumo Bisileko Okare 1922 ni mo ko ruko ko deko ai pa konrin kan ni BC orin le ko leko iru orin wo orin efe orin gelede ke fi bu ni yan ni orin awori ni orin le ko so wa ri ni mo ya bere orin iyawo ole loya wi a o mi korin bi Bisileko na so mi ni Bisileko si o e se iye baba so mi be is alias ki lo ruko yin gangan gan Ojo Ogunsumi sugbon Bisileko ti wa di oruko fun o ti wa du oruko mi lo awon omo yin ewo na mu be se Ogunsumi ni abi Bisileko ro oruko baba mi ni omo wa jojo odun be nikan oni oruko ta won mu ni e baba wa a tu bo ma so pe e ma ko fun wa na ni amen amen mo mo ngba ti ma tu ma wa mi o ni jina sin mo Peter teyin wa e ba dara tori pe mo ri pe at 100 be se ri o da pe ti younger si ni se ajidewe wa lo to
Olorun lo ni kene ni mo gba yo wa mo Olorun lo ni o to emi mo ko bi on le nlo ni at 105 today to younger by gunu gun ba di ri Olorun o fun nirun ko yan ba sagun ke ba je eso Olorun lo ba je na ni a Olorun le yan ni ti e ka wi ke gbo ke to se be mi na ti bi mo ko kukuku ko Olorun to daye a da sisi se ba na mo papa wa ninu Olomo eso ogun ajidewe Olorun le ajidewe egbon soke baba lorin odunmare ma dupe o Olorun le so la niyan ni mo se awon owo adun ni ase o mo wi be on lo so gbogbo un da doko je oso adobo wo yi da gbele lawin oto ni so wa doko disile de koko koko so loko koko tamo won yi koko so loko koko radanu be